Service to the nation. You shall see. Baba, Mr. God bless you. Et papa aura enlevé la coupon à Dupelo. Et comme je n'ai pas eu le management team of Nigerian Police Lagos State Command. You are welcome, sir. Sengu. You are welcome. Members of PISA. Láti wá pé a ò fẹ́ wà ní ìpínlẹ̀ Èkó. Alága wa láti Abuja, Ambassador Ibrahim Olaniyan, ó ti pàṣẹ kí gbogbo ọmọ ẹgbẹ́ ní police station kọ̀ọ̀kan kọ́ jáde láti wàásù àlàáfíà. A ò fẹ́ kí rògbòdìyàn kó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. A fẹ́ kí àwọn màmá wa àti àwọn bàbá wa kọ́ fojú sunkún ọmọ nítorí pé àwọn ọmọ wa náà lọ́ máa ń lò. Ẹ jọ̀wọ́ á rọ ẹ̀yin òbí, ẹ já padà sílé láti lọ sọ fún àwọn ọmọ wa pé ẹ má darapọ̀ mọ́ àwọn tó ń fẹ́ wàhálà ní ìpínlẹ̀ Èkó nítorí pé ohun tí Ọlọ́run ti ṣe fún ìpínlẹ̀ Èkó, àwọn tó bá lọ́wọ́ fẹ́ bàjẹ́ ó máa mẹ́nu wọn lọ ni o. Ọlọ́run tí à ń ké pè kò ní jẹ́ kí wàhálà àti ìdààmú kó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àwa ọmọ ẹgbẹ́ PCMT a rọ̀ wá láti lọ lójúlé sójúlé àti láti lọ sádùúgbò sádùúgbò torí gbogbo àdúgbò ní ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà ni àgọ́ ọlọ́pàá wà. So gbogbo àwọn bọ́lọ́pàá ṣọ̀rẹ́, bọ́lọ́pàá ṣiṣẹ́ àti rọ̀ wá láti ṣiṣẹ́ takuntakun láti ri pé ọjọ́ tó dá yìí láti ṣe jàǹdùkú àbí láti dá wàhálà lẹ̀ kò ní ṣeé ṣe fún wọn. Ìpínlẹ̀ Èkó ò ní bàjẹ́. A túbọ̀ rà máa dára sí i.